Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà ìṣẹ́jú 5 ojoojúmọ́. Ohun tí mo fẹ́ fi gbà wá níyànjú tí a sì fẹ́ gbàdúrà lé lórí lówùúrọ̀ yìí ni sá fún ohun tí ó lè ba àṣeyọrí rẹ jẹ́. Mo mú ọ̀rọ̀ yìí jáde láti inú ìwé òwe orí 29 láti ẹsẹ̀ 1 dé 9. Ṣùgbọ́n màá fẹ́ kí a wo ẹsẹ̀ 6 rẹ̀ tó sọ báyìí pé fi ọtí líle fún ẹni tí ó múra tán láti ṣègbé àti ọtí wáìnì fún àwọn onínú bíbàjẹ́. Gbọ́, kì í ṣe fún àwọn tó mu ọtí ni mò ń sọ o, ṣùgbọ́n eléyìí dàbí òwe fún àwa ènìyàn nítorí pé ẹni tí ó bá mu ọtí líle ó máa ba àṣeyọrí ara rẹ̀ jẹ́. Ìyẹn ni pé ẹni tí ó bá ń ṣe ẹni tó bá mu ọtí líle àṣeyọrí ara rẹ̀ ó máa ń dédé bàjẹ́. Gbọ́, àwọn àgbà sọ pé ọtí ò pààyàn, ohun tó wà nínú èèyàn òun ló sọ jáde. Àwa ọmọ Ọlọ́run, mo rọ̀ wá lówùúrọ̀ yìí láti má ṣe dáwọ́lé ohun tó máa ba àṣeyọrí wa jẹ́, láti sá fún un lórúkọ Jésù. Gbogbo àṣeyọrí rẹ èyí tí o ti ṣe ò ní fọwọ́ ara rẹ bàjẹ́. Òwe Yorùbá kan sọ fún wa kan pé ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ́rìn-ín, ikú ò mọ̀ pé ohun tó ọ̀gẹ̀dẹ̀ tóun jẹ ó lè ṣekú pa òun. Àwa ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká sá fún ohun tó lè ba àṣeyọrí wa jẹ́. Gbogbo àṣeyọrí tí èmi àti ìwọ ti ní, a ní fọwọ́ ara wa bàjẹ́ o. Ohun gbogbo tí a ti fi ọwọ́ wa kó jọ, a ní fi ọwọ́ wa túká. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Olúwa, gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, gba ìyìn wa. A dúpẹ́ pé a sùn ní àlàáfíà, a tún jí ní àlàáfíà. A dúpẹ́ ìpamọ́ àti orí ọ̀fẹ́ rẹ. Ọlọ́run onímájẹ̀mú, tẹ́wọ́ gba ọpẹ́ wa. Olúwa, a ti sádi ọ́ lówùúrọ̀ yìí o. A bẹ̀bẹ̀ fún ẹ̀ṣẹ̀. Olúwa jọ̀ọ́ máa dáríjì ẹ̀ṣẹ̀ tó lè mú wa fi ọwọ́ ara wa bà àṣeyọrí wa jẹ́. Olúwa, fi àánú rẹ gbà wá. Àkẹ́pẹ́ ìwọ Ọlọ́run lówùúrọ̀ yìí o. A béèrè fún agbára ètò màmá wa mú wa sá fún ohun tó lè ba àṣeyọrí wa jẹ́. Olúwa, ó yá yọ̀ǹda rẹ̀. Ohun tó lè ba ayé wa jẹ́, gbogbo agbára láyé àti lọ́run, Olúwa ó yá fi fún wa. Agbára rẹ Olúwa ó yá yọ̀ǹda rẹ̀. Ohun gbogbo tí a ti fọwọ́ wa kó jọ, Olúwa fún wa ní agbára tí kò ní lè fi bàjẹ́. Agbára tó máa mú wa sá fún ohun tó lè ba àṣeyọrí wa jẹ́, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ gbọ́ ohùn yìí lówùúrọ̀ yìí, mo sọ̀rọ̀ jáde sáyé mi àti ìwọ pé ohun gbogbo tí a ti fọwọ́ wa kó jọ, a ní fọwọ́ ara wa bàjẹ́. Ohun gbogbo tí a ti kó jọ, a ní fọwọ́ ara wa bàjẹ́. Lórúkọ Jésù, gbogbo ire gbogbo tí èmi àti rẹ ti fi ọwọ́ wa tí a ti fi kó jọ, ayọ̀ tí a ti gbà lọ́wọ́ Ọlọ́run, ìbùkún tí a ti ní, àwọn ọmọ tí a ti bí, ògo t'Olúwa ti yọ̀ǹda fún wa, ilé tí a ti kọ́, lórúkọ Jésù, a ní fọwọ́ ara wa bàjẹ́. Bẹ́ẹ̀ tí ń jáde lówùúrọ̀ yìí, Olúwa yóò pàlọ́ àti àbọ̀ rẹ mọ́. Olúwa yóò ṣíji bọ̀ ọ́, o ò ní farapa, kò ní sí ìdààmú lọ́nà rẹ. Ohun gbogbo tí ìwọ àyànfẹ́ tó gbọ́ ohùn mi yìí, ohun gbogbo tó ti kó jọ, gbogbo àṣeyọrí tó ti ní, lórúkọ Jésù, o ò ní fọwọ́ ara rẹ ba àṣeyọrí rẹ jẹ́ o. Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ fún ọ, ààbò Ọlọ́run yóò wà nínú ayé rẹ ju bí mo ti sọ ọ̀rọ̀ yìí lọ. Fún ẹ̀yin àyànfẹ́ tẹ́ gbọ́ ohun àdúrà ìṣẹ́jú 5 ti òwúrọ̀ yìí, Olúwa yóò túmọ̀ rẹ̀ nínú ayé yín. Ohun gbogbo tọ́lọ́run ti ṣe fún yín, ẹ̀mí burúkú èyí tí ń wọnú ayé ènìyàn, téèyàn fọwọ́ ara rẹ̀ ń ba ohun tọ́lọ́run ti ṣe fún jẹ́, lórúkọ Jésù kò ní wọnú ayé wa. Agbára láti máa tẹ̀síwájú nínú àṣeyọrí wa gbogbo, láti máa mú un lé sí, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Bí a ti ń lọ nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àánú Ọlọ́run yóò máa bẹ wa gbé. A máa rí ojú rere Ọlọ́run, bẹ́ẹ̀ la máa rí ti ènìyàn. Gbogbo àṣeyọrí tí a ti ní, a ní fọwọ́ ara wa túká. Mo wá sọ̀rọ̀ jáde, mi ò wá dá ọ̀rọ̀ yẹn sọ. Mo sọ nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, pé gbogbo ìwọ tó diwọ́ di sẹ̀ sínú, ìwọ tá a pè ní aboyún ní gbogbo àgbáyé, mi ò fẹ́ mọ orílẹ̀-èdè tó wà. Lórúkọ Jésù, ó máa sọ̀ láyọ̀, ó máa bítíbitire, a máa gbóhùn yá, bẹ́ẹ̀ la máa gbọ́ tọmọ. Gbogbo ẹ̀yin tá a ń pè ní àgàn, inú rẹ máa yẹ fún ọmọ, ọlẹ̀ máa sọ nínú rẹ. Tolúwa bá lè wọ ẹ̀gàn Sérà nù, gbọ́, Olúwa yóò wọ ẹ̀gàn rẹ nù, ó máa rí àánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fún àṣeyọrí ńlá, Ọlọ́run yọ̀ǹda àṣeyọrí tuntun. Ilẹ̀kùn àánú ṣí fún yín o. Ẹ ó rojú rere ti Ọlọ́run, bẹ́ẹ̀ lẹ máa rí ti ènìyàn. Ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún iṣẹ́ olóore, Olúwa pèsè iṣẹ́ ológo fún yín. Iṣẹ́ tó máa mú ìrọ̀rùn bá yín,
iṣẹ́ tó máa fi yín lọ́kàn balẹ̀, iṣẹ́ tó máa mú ayọ̀ yín kún, iṣẹ́ tó máa mú ìṣẹ́tọ́nú ayé yín, Olúwa pèsè rẹ̀. Àdúrà ìṣẹ́jú márùn-ún kò ní lọ lófo. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìdè àìsàn, ẹ dìde nínú ìdè àìsàn yẹn. Ìwọ tó wá ń wojú Olúwa fún rere, Ọlọ́run dá ọ lóhùn, ayọ̀ rẹ kún. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ àgbáyé, ẹ máa la àgbáyé já, ẹ ó sì ṣe rere. Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin arúgbó, ẹ ò ní rí ikú ọ̀wọ̀ọ̀wọ́, ìbànújẹ́ ò ní wọnú ilé yín. Gbogbo abiyamọ láyé, ẹ ò ní fọmọ gbọmọ sí. Àánú Ọlọ́run yóò sọ̀rọ̀. Àdúrà ìṣẹ́jú márùn-ún tòní kò ní lọ lófo nínú ayé wa. Ògo ni fún orúkọ Olúwa. Jésù agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jáde lọ kẹ́ ẹ lọ rí àánú gbà, kẹ́ ẹ sì rí ògo Ọlọ́run ní orúkọ Jésù agbára wa. Àmín. Èmi ni ajínrere Bọ́ládàyọ̀ Olúṣọlá Oyètókí. Ayọ̀ ni fún olónìí o, ẹni ojú ọjọ́ rere, àlàáfíà fún yín. Jésù Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Kristi kó sì máa bá yín lọ.